ní Nàìjíríà náà ẹ fún ìwé ìdókòwò á sùn wọ president kejìlá ni ọ̀yá o ẹgbẹ́ látòrí ẹgbẹ́ látòrí Uncle Jonathan kò tí ì pọ̀ jù náà ebẹ́lẹ̀ kẹta láwà yìí kò tí ì pọ̀ jù yóò lọ́dún mẹ́jọ ẹ fẹ́ ẹ kàn orí ẹkún là á parí ọdún mẹ́jọ ẹ fẹ́ ẹ kàn yóò máa yàtọ̀ lọ́nà kẹ́ yóò sì máa burú fáwọn kẹ́ ọdún yóò ṣe bí a fẹ́ yàtọ̀ díẹ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ò sunkún lábẹ́ rẹ̀ ẹni tó sunkún ní 2025 yìí ó di 2026 ó tó rẹ́rìn ọlọ́run ò má kà mí mọ́nú ẹ̀ tó bá wọn sunkún 2025 ṣé bí ìwọ ti wá hello ṣé bí ìwọ ti wá tọ́jọ́ mẹ́ta yóò bá pé nìkan mo ti gbọ́ àwọn ọmọ mi gbọ́. tọ́jọ́ mẹ́ta yóò bá pé nìkan ègún kó sunkún náà ọdún yìí ó ti parẹ́ ní 2025 yìí àti wá àtọmọ ẹ̀ tún sunkún mọ́ jẹ́ ìfẹ́ lẹ́yìn ṣe olúfimọ́ lórí mẹ́sẹ̀gì mi ó tún kún o bàbá Bọ́lá Ahmed Tinubu kì í ṣe wà obìnrin ń dayé Nàìjíríà rú lábẹ́ Bọ́lá Tinubu obìnrin àtẹ̀yìntàn ń dayé Nàìjíríà rú owó láyé Jonathan wọ́n wà ń dú àwọn èèyàn báyìí wọ́n ń dú báyìí aláìṣẹ̀ bíláì làṣíláìláìlá wà láìtàláì ẹnìkan lọ́lọ́run fẹ́ tara ẹ̀ bínú ẹni náà tàwẹ̀ ni wọ́n dú tàwẹ̀ láyé Jonathan mo fọba tọ́lẹ̀ mi búra ó dẹ̀yìn ìjọba kejìlá ká tó rẹ́rìn ẹ̀fẹ́ ẹ̀kọ́ ẹlòmíì tí ó tún débẹ̀ ni yóò tún pa wọ́n lẹ́kùn ní èmi ò sínú wọn. Báàmì Bọ́lá Ahmed Tinubu ó ti dàrú mọ́ babaláwo kò yé wọn mọ́ àwọn kò yá wọn náà ọ̀tọ̀làníyàn tí wọ́n ní ìkúlẹ̀ abiyamọ o ọ̀tọ̀làníyàn tí wọ́n ní ó débẹ̀ báyìí lọ́ba bá ẹ̀sìn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ̀ bí ṣe ń gbìyànjú gbé e dìde bẹ́ẹ̀ ní deríkodò ní berí fọ́lẹ̀ ó dé ìjọba kejìlá ká tó rẹ́rìn Tinubu kọ́ wàláyé òun kọ́ ayé Jonathan wọ́n ti dárìn ẹlẹ̀ wọ́n dárìn ààwẹ̀ tí wọ́n ń gbà lọ́wọ́ tí wọ́n pa ọmọ ẹlọ́mọ tààwẹ̀ gbogbo Nàìjíríà ni ó jìyà rẹ̀ wàláyé ó dìjọba kejìlá ẹni tí ó tún débẹ̀ lẹ́yìn tiẹ̀ kò ní rí i ṣe mo fọba tọ́lẹ̀ mi búra wọ́n gbìyànjú ni wọn ò ní fẹ́ jẹ tèmi gòkè wọn ò ní fẹ́ jẹ ọmọ mi gòkè bàbá Bọ́lá Ahmed Tinubu àníyàn wọn mọ̀ àmọ́ wọn olórí ibú ni wọ́n bá tó mo ní rọ́bà ti pọ̀jọ́ olódodo lọ́hùn ní odò òpùrọ́ bámi náà bá ń dọ́gbọ́n gbowó á máa ṣe sàárà nínú ilé wa ọ̀rẹ́ ni tó lóun ó ṣe sàárà ní òní wọ́n lù ú pa ní àtọwọ́ wọn ló tọ́ sí rí wa tó jẹ́ ọmọ pé owó ń bẹ ń bẹ.